jẹ́jẹ́ ẹ̀rù dé ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. ìtú o bàbá ìta ọkùnrin tó ń bára ẹ̀ lẹ́rù ẹ̀rù dé o ẹ̀rù jẹ́jẹ́ ẹ̀rù dé ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. ti ṣe ọ̀rọ̀ ìtúsí o bẹ́ẹ̀ ni ẹ lé kò ṣe é lé bẹ́ẹ̀ ni ẹ mú àmútì ìtúndé. Jésù ń bọ̀ onípẹ̀dé mọ́ alágbára ń bọ̀ láti wá sí ìdájọ́ ayé. ẹ̀kọ́ ìyẹn ẹ̀kú kalẹ̀ mo kí dáadáa Jésù olùgbàlà ló rán mi sí ṣé ìbínú pé mo fẹ́ gbà lápò ó ní kí n bá ń sọ̀rọ̀ nípa ìjọba ọ̀fun pé ńgbàkúgbà ló ń lè dé tóró sọ nínú òwe ọ̀rọ̀ rẹ̀ ó ní èmi ń bọ̀ kankan èrè mi ń bọ̀ pẹ̀lú mi láì sọ pé oníkálukú tó bá ti ṣe sí ìdí nìyí tí mo fi wá pẹ̀lú wá mọ́ mi pé kí ẹ yí padà kúrò nínú wà èyí tí ẹ lè gbé lọ́wọ́ tó lè má jẹ́ kẹ́ ẹ rí ìjọba ọ̀run wọ̀ ìdí nìyí tí mo fi wá sọ̀dọ̀ yín àlàáfíà Ọlọ́run fún ẹ ṣé o. Jésù ń bọ̀ onípẹ̀dé mọ́ onípẹ̀dé mọ́ láti wá sí ìdájọ́ ayé. ẹ yí padà ẹ̀yin oníṣẹ́ ẹ̀yin alágbèrè oníwàkiwà ẹ yí padà ẹ kúrò ní òkè ẹ kúrò ní òwà tó ń ṣe ẹ yí padà Jésù lọ́wọ́ ti fi oníṣẹ́sìn lọ. Bàbá mi àgbàlagbà yìí sáré. Padà gbogbo ẹ̀yin onífẹ̀ẹ́sẹ̀ ẹ̀yin alágbèrè gbogbo ẹ̀yin oníwàkiwà ẹ yí padà fẹ́ kí ẹ mà lónìí pé asán ni ayé yìí ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run kí ẹ sì máa tẹ̀lé ẹ̀yin onígbó gbogbo ẹ̀yin amutí amú sìgá gbogbo ẹ̀yin amugbó ẹ yí padà lónìí ẹgbẹ́ Jésù ń bèrè ní ó fẹ́ kẹ́ yí padà sóhun olè kẹ́ di ẹni ìgbàlà kẹ́ di ẹni ọ̀tún ẹ yí padà òun ẹ̀yin amúgbó ẹ̀yin ẹlẹ́ṣẹ̀ wọ́n ń bí ẹ̀yin ajagbóró wà ń bì wà ń bì máa jẹ́wọ́ rẹ̀ lónìí pé lónìí ní máa yí padà. ẹ ṣé o bàbá mi kí ẹ jẹ gbà ńlá ààyè láti sọ̀rọ̀ Ọlọ́run fún yín Ọlọ́run yóò wà pẹ̀lú yín. mo gbà ẹ́ láàyè láti wá kú. ikú bó. bàbá ẹ̀ la mú gbó àwa ló bá wí àwa ló ń kọrin mọ́. mi ò bẹ́ ń wì Ọlọ́run ló rán mi sí yín pé kí n sọ fún yín pé kí ẹ yí padà kí ẹ lè jèrè ìjọba Ọlọ́run. Ọlọ́run gan ló dá tú bàbá àtàbó ṣe wà inú Ọlọ́run gan dùn lọ́rùn bí tó wà kí èmi fa kọ̀rẹ́ẹ̀tì igbó mi bí báyìí. gbogbo igbó tí ẹ mú yìí kò dára gbogbo eléyìí ò dára rárá kò wú ọmọlúàbí kò gbé èèyàn dé ìjọba Ọlọ́run. ẹwọ yìí dẹ̀ sọ̀rọ̀ o. bàbá mi. ó dẹ̀ bá wa sọ̀rọ̀ o. ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. ẹ̀ẹ́gẹ̀ Ọlọ́run ló rẹ̀. Ọlọ́run ló rẹ̀ mi. ó dẹ̀ dá ẹ lójú báyìí. ó dá mi lójú. mo rò pé mo Báíbù ni. mo mọ Bíbélì. ó yá sí ìwé òwe Bíbélì ọwọ́ ẹ̀yẹ ìwé òwe orí 28 orí 28 ẹsẹ̀ 14 tó bá rí mẹ́ kó kà jáde kí n gbọ́. ìbùkún ni fún ẹni tí ó bẹ̀rù nígbà gbogbo ṣùgbọ́n ẹni tí ó bá ṣe àyà rẹ̀ oye tó bá ṣe àyà rẹ̀ lé ni yóò ṣubú sínú ibi. yóò dẹ̀ ti ṣubú sínú ibi o. Sexy boy. Bàbá àgbàlagbà. Sexy boy. Bàbá àgbàlagbà. Gbàgbà sáré títí bí. Ìbẹ̀m̀bẹ̀ ọlọ́kùnrin. Bàbá àgbà. Okùn tí mò ń wò yẹn. Sọ fáwọn onílé yẹn kó sọ́ọ̀rì. Rí aṣọ wọn jùlẹ̀ kó wá fi dé wèrè màgà. Wà ń bí. Ìpèrè Bíbélì sọ wọ́n ní. Ṣé o pè sí bí? Kó wà ní orí wèrè. Sáyé tí a máa gàrí àgbèrè àgbọ̀n wáìnì. Ẹ̀gbàgbọ́ owó wèrè. kí ló dé Ọlọ́run ló rán mi sí yín ó ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ láti yí padà sí o. Ọlọ́run ti ṣiṣẹ́ rẹ̀ rí. Sexy boy. Bàbá mi léwèrè. Báwo mi rọ̀? Báwo wèrè dára? Wọ́n jẹ́ kó mọ̀kùn yẹn dé. Olúwa o ìwọ ló rán mi níṣẹ́ rẹ. Àjọmọ̀ ìlẹ́yìn bóyá tòótọ́ ló rẹ̀. Ó yá. ìwọ ló
ló ní kí n máa bá àwọn ènìyàn sọ̀rọ̀ ìgbàlá rẹ̀. òṣìṣẹ́ jẹ́ àwọn tó lọ́ọ́ ń gbòpè tó gbéra wọn. wá gbà mí lọ. gbangbadẹkùn. bàbá ò kọ́ọ̀lì ẹ̀ ó kọ́ọ̀lù ọlọ́run. ó kọ́ láwọn ọlọ́run. ọlọ́run ò tún píìkì ó pé báàlù ẹ̀. ó tún ọ̀pọ̀ mẹ́sẹ̀jì ní sá. ẹ̀ẹ́dẹ̀ wèrè má ga fún mi. ẹ̀hún kalẹ̀ bí ẹrú gàmbàrí ní o ẹ̀ẹ́dẹ̀ dáadáa gbogbo orí ìyá ẹyí dànù. ẹ̀hún kínníkínní ọjà fún ẹ ọmọ àlè ó ti wá wọn ṣiṣẹ́ àlùbọ́sà dídì ó pẹ̀lú mẹ́jọ ń di súwá láti ilẹ̀ haúsá ọmọ àlè ó káre ń kínníkínní ìgbẹ́mbẹ́ ọjà fún ẹ gbégbó sí wèrè lẹ́nu ó tọ́ná sí i. bí ó bá yá ní ẹkú gbà nígbàkọ ṣé òrè ṣe yẹ ẹ. nígbàkọ fọwọ́ di mú ó bá ti fẹnu mi gbólógbà tó yíyan o kádórí ìṣẹ́jú mẹ́wàá wèrè agbẹ́bí níṣèlú ẹ̀sùn pé bí mọ́tò bá gbá ìdànù tó gbé wèrè níyà rẹ̀. àlàyé kí ọmọ mẹ́tọ̀. tó bá ọjọ́ mi tó bá tún ta mẹ́wàá òní kọjá wájú ilé òní tí bàbá ẹ̀ ta. bàbá mi. yàwé láyà ní ètò ẹ̀kọ́ lábá. ó mọjọ́ ọjà. èyí bẹ́ẹ̀ bàbá. ògùn báyẹn o. ẹjọ́ kó gbé bí ẹjọ́ bàbá mi. ògùn báyẹn fi sílẹ̀. ẹ túkù lọ́rùn wèrè. ìgbẹ́ má gbàgbọ́ àti bíbélì ẹ̀ fún o. bàbá. ìyẹn náà pẹ̀lú ìgbẹ́ tá a ti sí. àmọ́ adájọ́ sílẹ̀ nìyẹn. irinṣẹ́ tún lè kàn sí nìyẹn. ó tún lè kàn sí. ayé alele ọ̀nà rẹ̀. bàbá ibi tó bá jẹ ẹ̀rí kó dorí kan pé. bàbá yìí láyé ẹ oṣù ní wá bí wọn. ọlọ́run rẹ mọ́ ni. ọlọ́run bá ti rẹ lọ́jọ́ mi jọ. sọ̀wọ́ òjì wá jíjẹ́ wèrè. ó lè lọ sílé mi tí bàbá àtà o. ẹ̀yin ọmọ eriwo. àgbà. ẹ̀jẹ̀ ká ṣàjọyọ̀ yẹn. ẹ lu aago sí wa ní bàràjì. ẹ jẹ́ ká jíjó Jésù. ó dàbí ẹni wípé àwa náà máa gba evangelist o. bàbá dájọ́ lẹ̀. ìgbà tí sí ti aago. ìsọjí ti bẹ̀rẹ̀ náà ní àgbà. a máa lọ́mọ ìjọ àbá lè rí. wọ́n tó bẹ́ẹ̀. bàbá akáyí tó máa jọ ń bí dédé ẹ̀yin ará àdúgbò yẹn wá mọ́mọ́ yín bọ̀ lọ́jọ́ Sunday. wọ́n tó bẹ́ẹ̀. ìtú bàbá ẹ̀ta ìsọ̀rọ̀ kí ni ká ti pè. ó ti lọ bàbá. káyé lè padà kó ní tú bàbá àta òsì. ó di tú bàbá àta sọ̀ọ̀sì. bàbá yín fẹ́ lọ rẹ jú díẹ̀ ló dé. bàbá mi lọ rẹ jú. àbẹ́yẹ tó ń tẹ́ tó dé. ẹ máa ṣe wọ́n lè sọ yẹn. yín lọ.